fẹ́ kí ẹ gbé ẹnu oníwàásù sọ̀rọ̀. A fẹ́ kí ẹ jẹ́ kí ọ̀rọ̀ yìí ó yé àwọn tí yóò gbọ́. Gbogbo etíkétí tí yóò gbọ́, a fẹ́ kí ẹ pèsè ọkàn wọn sílẹ̀. A fẹ́ kí ọ̀rọ̀ yìí kí ó nípa rere nínú ayé àwọn ènìyàn. A fẹ́ kí ẹ gba ògo àti ọlá. A fẹ́ kí ẹ fi ọ̀rọ̀ yìí gbàlà. A fẹ́ kí ẹ bùkún nípasẹ̀ ọ̀rọ̀ yìí. Níkẹyìn ohun gbogbo, kí ẹ gba ògo, ọlá àti ìyìn. A dúpẹ́ pé ẹ ti gbọ́. Èyí la bẹ̀bẹ̀ lórúkọ Jésù Kristi, Olúwa wa. Àmín. Àkọlé ìwàásù wa fún ìsìn ti òní, òun náà ni ahọ́n àwọn olódodo. Ahọ́n àwọn olódodo. A mọ̀ ènìyàn mọ́ ṣíṣe nǹkan mẹ́ta pàtó. Nǹkan tá a fi ń jẹ́ ènìyàn ó ní ṣe pẹ̀lú nǹkan mẹ́ta pàtó. Àkọ́kọ́, òun ni èrò ènìyàn tàbí ìrònú ènìyàn. Ẹ̀kejì ni ọ̀rọ̀ rẹ̀ tàbí ọ̀rọ̀ ẹnu rẹ̀. Ẹ̀kẹta sì ni ìwà rẹ̀ tàbí ìṣe rẹ̀. Èrò, ọ̀rọ̀ àti ìṣe. Àwọn nǹkan mẹ́ta yìí la fi ń jẹ́ ènìyàn ní pàtó. Àwọn nǹkan mẹ́ta yìí la máa ń lò láti ṣe nǹkan, láti rú òfin Ọlọ́run tàbí láti mú òfin Ọlọ́run ṣẹ. Méjì nínú rẹ̀ la sọ nínú ẹsẹ̀ Bíbélì tí a kà fún wa yìí. Méjì tá a sọ nínú rẹ̀ sì ni ọ̀rọ̀ àti èrò tàbí ìrònú. A kò sì lè sọ nípa ìkan láì ṣe pé a sọ nípa ìkejì. Nítorí pé ọ̀rọ̀ kò ṣeé yà pẹ̀lú èrò. Ẹsẹ̀ Bíbélì wa yìí sọ fún wa, ó gbé wọn tira wọn. Ó wí pé ìwé òwe yìí ṣe àpèjúwe oríṣi èèyàn méjì fún wa. Jù bẹ́ẹ̀ lọ, ó sọ fún wa ohun tí ó yẹ kí a máa wò tí a bá fẹ́ mọ irú àwọn ènìyàn méjì yìí. Ohun tí ẹsẹ̀ yìí sì fojú sùn gan ni ẹ̀yà ara wọn. Nígbà tó sọ fún wa nípa oríṣi èèyàn méjì, ó fojú sùn ẹ̀yà ara wọn pàtó. Ó fojú sùn ahọ́n wọn àti ọkàn wọn. Ohun tí ó sì sọ fún wa ni wípé ohun méjì yìí kò ṣeé yà sọ́tọ̀ gẹ́gẹ́ bí mo ti sọ ṣáájú. Ahọ́n àti ọkàn kò ṣeé yà síra wọn. So ó sọ pé kí a kíyèsí kíní yìí nínú ènìyàn tí a bá fẹ́ mọ irú ẹni tí ó jẹ́, tí a bá fẹ́ mọ irú ẹni tí ó ṣe. Ohun méjì tó yẹ ká kíyèsí náà nínú ènìyàn: ahọ́n rẹ̀ àti ọkàn rẹ̀. Ìwàásù tí òní tí a ó gbé yẹ̀wò, a ó sọ nípa ohun méjì. Àkọ́kọ́, irú ẹni tí ènìyàn jẹ́ tàbí oríṣi ènìyàn tí ó wà. Ẹ̀kejì, èso tàbí àbájáde láti inú ẹni tí àwọn ènìyàn wọ̀nyí jẹ́. Èso tàbí àbájáde láti inú ẹni tí àwọn ènìyàn wọ̀nyí jẹ́. So màá fẹ́ kí ẹ bá wa ka ẹsẹ̀ Bíbélì yẹn lẹ́ẹ̀kan sí ìwé òwe orí 10 ẹsẹ̀ 20. Proverbs chapter 10 verse 20. Ahọ́n olóòótọ́ dàbí àyò fàdákà. Àyà ènìyàn búburú kò ní iye lórí. So ohun tí a kọ́kọ́ fẹ́ gbé yẹ̀wò ní irú ènìyàn tí wọ́n jẹ́. Ẹsẹ̀ Bíbélì sọ fún wa nípa irú ènìyàn méjì nínú ẹsẹ̀ Bíbélì tá bá kà dáadáa. Ó sọ fún wa nípa olóòótọ́ ènìyàn tàbí olódodo ènìyàn. Ẹni kejì tó sọ fún wa ní ènìyàn búburú. Ó sọ fún wa nípa olóòótọ́ àti ènìyàn búburú. Ó sì sọ bí a ti lè dá wọn mọ̀. Ó sọ pé a lè dá wọn mọ̀ nípa ọ̀rọ̀ ẹnu wọn. Olùkọ́ ìwé yìí, ó gbé ọ̀rọ̀ ẹnu àti ọkàn kẹ̀gbẹ́kẹ̀gbẹ́ sí ara wọn. Ó ní
ahọ́n olóòótọ́ ènìyàn sọ nípa ahọ́n olóòótọ́ ènìyàn ó sì wá fi wé ọkàn ènìyàn búburú. So ó gbé ahọ́n àti ọkàn kẹ̀gbẹ́ síra wọn. Ohun tí ó sì ń sọ fún wa ni wípé ahọ́n olóòótọ́ ènìyàn ó wá láti ọkàn olóòótọ́ ènìyàn. Àwọn olóòótọ́ ènìyàn dàbí àyò fàdákà bí ẹsẹ̀ Bíbélì mi ṣe sọ, nítorí pé àyà rẹ̀ tàbí ọkàn rẹ̀ dàbí àyò fàdákà. Nítorí ẹ̀ ló fi ṣe àpèjúwe àyà ènìyàn búburú. Àyà ènìyàn búburú kò níye lórí, bẹ́ẹ̀ náà ni wípé ọ̀rọ̀ rẹ̀ kò níye lórí. So ohun tí ẹsẹ̀ Bíbélì yìí sọ fún wa ni pé olóòótọ́ ènìyàn jẹ́ ẹni tí ọkàn rẹ̀ ti yí padà. Olóòótọ́ ènìyàn jẹ́ ẹni tí ó ti ní ìyípadà ọkàn. Ó jẹ́ ẹni tí ó ti ní ọkàn titun. Bíbélì fi yé wa wípé ọkàn gbogbo ènìyàn ó kún fún ibi. Ìgbé bíbí tá a bí wa, ọkàn tá a gbé wá sórí ilẹ̀ ayé, ọkàn ibi ni. Ipe èrò wa, ipe ibi ni ní ojoojúmọ́. Ìwé Oníwàásù orí 9 ẹsẹ̀ 3. Ó sọ fún wa pé àyà àwọn ọmọ ènìyàn kún fún ibi, ìsínwín bẹ nínú wọn nígbà tí wọ́n wà láyé. Ìpè àyà tí a gbé wá, bíbí tá a bí wa, ọkàn tí a ní, àyà tí a ní, ó kún fún ibi. Níwọ̀n ìgbà tá a wà láyé, ìsínwín bẹ nínú ọkàn wa. Èyí sọ fún wa bí ọkàn ènìyàn ti rí. Ìwé Mátíù sọ fún wa ó sọ fún wa wípé gbogbo ìwà búburú pátápátá ó wá láti inú ọkàn. Gbogbo ìwà tí ènìyàn ń ṣe wá láti inú ọkàn. Ìwé Máàkù orí 7 ẹsẹ̀ 21 títí dé ẹsẹ̀ 23. Ó wípé ó kà báyìí pé nítorí láti inú ọkàn ènìyàn ni èrò búburú ti ń jáde wá. Ṣágà, àgbèrè, ìpànìyàn, olè, ojúkòkòrò, ìwà búburú, ìtànjẹ, wọ̀bìà, ojú búburú, ìsọ̀ròdì, ìgbéraga, ìwèrè. Láti inú wá ni gbogbo nǹkan búburú wọ̀nyí ti ń jáde. Wọ́n á sì sọ ènìyàn di aláìmọ́. So ìdí tí ọkàn ènìyàn búburú tí kò fi níye lórí, òun náà ni pé a bímọ ni. A bí gbogbo wa mọ́ ọkàn búburú. So ọkàn rẹ̀ jẹ́ ọkàn búburú, bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ ẹnu rẹ̀ jẹ́ ọkàn búburú. Bẹ́ẹ̀ náà ni ahọ́n rẹ̀ jẹ́ ọkàn búburú. Ìwé Máàkù yẹn wá sọ fún wa wípé iṣẹ́ rẹ̀ náà ṣe kí ni ó jẹ́ ìṣe búburú. Gbogbo rẹ̀ wá láti inú ọkàn. Àwọn Bíbélì wa fi yé wa wípé a ti pa ọkàn ènìyàn olóòótọ́ àti padà. Tí èèyàn bá jẹ́ olóòótọ́ ènìyàn, tí a bá pèèyàn ní olóòótọ́ ènìyàn, ohun tí Bíbélì sọ fún wa ni wípé irú ẹni bẹ́ẹ̀ ti ní ọkàn titun. Irú ẹni bẹ́ẹ̀ ti ní ọkàn ọ̀tọ̀. Ìwé Èzíkíẹ́lì orí 36 ẹsẹ̀ 25 títí dé ẹsẹ̀ 26. Ó ní pé Ọlọ́run sọ fún àwọn ọmọ Ísírẹ́lì, ó ní nígbà náà ni èmi ó fi omi mímọ́ wọ́n yín, ẹ̀yin ó sì mọ́. Èmi ó sì wẹ̀ yín mọ́ kúrò nínú gbogbo ẹ̀gbin yín àti kúrò nínú gbogbo òrìṣà yín. Èmi ó fi ọkàn titun fún yín pẹ̀lú. Ẹ̀mí titun ni èmi ó sì fi sínú yín. Èmi ó sì mú ọkàn òkúta kúrò lára yín. Èmi ó sì fi ọkàn ẹran fún yín. Tó sọ pé kí èèyàn tó lè jẹ́ olóòótọ́, ó nílò ọkàn tuntun. Ṣùgbọ́n báwo la ṣe mọ̀ pé ó ti ní ọkàn titun? Nípa ọ̀rọ̀ rẹ̀. Fún ìdí èyí, ọkàn olódodo ó yàtọ̀ sí ọkàn ènìyàn búburú. Olódodo ti ní ọkàn titun. Fún ìdí èyí, ó ti ní ahọ́n titun náà pẹ̀lú.
Kì í ṣe ọkàn olóòótọ́ nìkan ni a pààrọ̀, ṣùgbọ́n a pààrọ̀ ahọ́n rẹ̀ náà pẹ̀lú. Nítorí láti inú ọkàn ni ahọ́n ti ń sọ jáde wá. Ohun tí mo bá sọ jáde pẹ̀lú ahọ́n mi, ó wá láti wo? Wá láti inú ọkàn mi. Ìwé Lúùkù, orí 6, ẹsẹ̀ 45, verse 45. Ó ní ènìyàn rere láti inú ìṣúra rere ọkàn rẹ̀ ní mú ohun rere jáde wá. Ènìyàn búburú láti inú ìṣúra búburú ọkàn rẹ̀ ní mú ohun búburú jáde wá. Nítorí láti ọ̀pọ̀lọpọ̀ ohun ọkàn ni ẹnu rẹ̀ ń sọ. Ó sọ pé ènìyàn rere mú jáde láti inú ìṣúra rẹ̀. Ènìyàn búburú mú jáde láti inú ìṣúra rẹ̀. Jẹ́ n ṣe àpèjúwe kan fún wa. Láyé ìgbà tá a sì máa ń dá owó sínú kóló, mi mọ̀ bóyá kóló ṣì wà láyé òde òní. A máa ń dáwó sínú kóló nítorí pé tó bá di December ká ba lè raṣọ ọdún pé bó tilẹ̀ jẹ́ pé kò tó raṣọ. Ṣùgbọ́n nígbà tí wọ́n fún wọn lówó oúnjẹ, ó ń fi owó ẹ̀ ra biscuit, ó fi ń ra sweet. Ẹnì kejì ẹ ó ń 5 naira, ọjọ́ 5 naira á fi sínú kóló, ọjọ́ 10 naira á fi sínú kóló, ọjọ́ 1 naira á fi sínú kóló. Tó bá di ọjọ́ December, ẹni tí ò fi kankan sínú kóló ṣó lè mú nǹkan rí jáde nínú kóló. Ìgbẹ́ni tó fi nǹkan sínú kóló máa rí ìkọ́ mú jáde nínú kóló. Bẹ́ẹ̀ gẹ́ ló ṣe. Ó ní ènìyàn búburú, ìkọ́ tí ó wà nínú ọkàn rẹ̀ náà ló lè mú jáde. So ó fi ọkàn wé ibi ìṣúra. Ipe ohun tí o bá dì sí ọkàn rẹ, ohun náà ni ẹnu rẹ máa mú jáde. Ọkàn rẹ ò lè dẹ̀tí kí ahọ́n rẹ mọ́. Bí ọkàn rẹ bá sì mọ́ pẹ̀lú, ahọ́n rẹ náà yóò mọ́ pẹ̀lú. So Jésù sọ fún wa wípé ọ̀pọ̀lọpọ̀ ohun ọkàn ni ẹnu rẹ̀ ti sọ, ni ẹnu ti sọ jáde wá. Ẹnu á máa sọ láti ohun tó wà nínú ọ̀pọ̀lọpọ̀ ọkàn. Ìwé òwe pàápàá yìí fi hàn wá nínú ìwé òwe orí 16, ẹsẹ̀ 23. Proverbs 16, verse 23. Ó ní àyà ọlọ́gbọ́n mú ọ̀rọ̀ ẹnu rẹ̀ gbọ́n, ó sì mú ẹ̀kọ́ pọ̀ ní ètè rẹ̀. Àyà ọlọ́gbọ́n ó mú ọ̀rọ̀ ẹnu rẹ̀ gbọ́n, ó sì mú ẹ̀kọ́ pọ̀ ní ètè rẹ̀. So ohun tí ẹsẹ̀ Bíbélì yìí sọ fún wa ni pé o kò lè ya ọkàn rẹ pẹ̀lú ahọ́n rẹ. Tí o bá fẹ́ ahọ́n tuntun, o ní láti ní ọkàn tuntun. Ẹ̀yin ará, kí ni ipò ọkàn rẹ? Ọ̀rọ̀ ẹnu rẹ yóò fi ipò ọkàn rẹ hàn. Ọ̀rọ̀ ẹnu rẹ dàbí ẹ̀rọ tí ó sọ ipò ọkàn rẹ fún ẹni. Tí o bá rí pé ọ̀rọ̀ ẹnu rẹ ò dáa, ó sọ ipò tí ọkàn rẹ wà fún ọ ni. Ọ̀rọ̀ wo ló ń ti ẹnu rẹ jáde? Ǹjẹ́ àwọn ọ̀rọ̀ tí ó ń jáde láti ẹnu rẹ ó ń ṣe àǹfààní fún àwọn tí ń gbọ́ ẹ? Ǹjẹ́ ọ̀rọ̀ ẹnu rẹ mú àwọn ènìyàn dúró lórí ẹsẹ̀ wọn? Ǹjẹ́ ọ̀rọ̀ ẹnu rẹ ń gbà àwọn ènìyàn níyànjú, àbí ó ń wó wọn palẹ̀, àbí ó ń tú ènìyàn ká? Ṣé ọ̀rọ̀ ẹnu rẹ mú ìtùnú wá fún àwọn ènìyàn? Bí kò bá ṣe bẹ́ẹ̀, yẹ ọkàn rẹ wò. Tí o bá jẹ́ ẹni tó yẹ pé wọ́n ò lè fọ̀rọ̀ lọ pé kó gbọ́ láti ẹnu rẹ, yẹ ọkàn rẹ wò. Ṣé èpè ló kún ẹnu rẹ? Èpè, ọ̀rọ̀ ibi, ọ̀rọ̀ àlùfàǹṣá, ọ̀rọ̀ àṣà, ṣé ohun tó kún ẹnu rẹ nìyẹn? Tó bá jẹ́ ohun tó kún ẹnu rẹ nìyẹn, yẹ ọkàn rẹ wò. Ahọ́n rẹ ń sọ ipò tí ọkàn rẹ wà fún ọ ni. Ahọ́n rẹ ń sọ ipò tí ọkàn rẹ wà fún ọ. Ìṣúra wo ló wà nínú ọkàn rẹ? Kí ni tó wà nínú ìṣúra ọkàn rẹ? Kí ni ohun tí o dì sínú ìṣúra ọkàn rẹ? Bí kò bá sí ìṣúra rere nínú ìṣúra ọkàn rẹ, ẹnu rẹ ò lè sọ ohun rere. Nígbà tí o bá dá wà, kí ni ohun tí ò ń rò?
nígbà tó bá kù ìwọ kan nínú ilé, kí ni ohun tó ń gorí ọkàn rẹ? Kí ló ń rò? Ohun tó ń rò yẹn ó ń sọ nípa rẹ, ó ń sọ ipò ẹ̀mí rẹ fún ọ. Tó bá jẹ́ pé ibi ló ń rò, tó bá jẹ́ pé èròkèrò ló ń rò, ó ń sọ pé ó wà nínú ewu ńlá. Ó wà nínú ewu ńlá. Ó dàbí ohun tí wọ́n máa ń ṣe sílé ní pé tí iná bá fẹ́ jó máa tan red, máa tan pupa pé ewu ni o, ewu ni o. Ohun tí ọkàn rẹ ń sọ fún ọ ni, ohun tí ahọ́n rẹ ń sọ fún ọ nìyẹn. Wípé ó wà nínú ewu ńlá. Tó bá jẹ́ pé ohun tí ó bá wà nínú ọkàn rẹ nígbà tí ìwọ nìkan bá dá wà, tó bá jẹ́ ibi ni, ó sọ fún ẹ pé inú ewu ńlá ló wà. Wípé ọkàn búburú ló ní. Wípé o nílò ọkàn tuntun. Ó ń sọ fún ẹ pé o nílò ọkàn tuntun. Èyí ń sọ ipò tí ọkàn rẹ wà fún ọ ni. Wo ìṣúra rẹ, tó bá jẹ́ ìṣúra búburú ló wà nínú ọkàn rẹ, ọ̀rọ̀ ẹnu rẹ sí aládùúgbò rẹ yóò jọ́rọ̀ burúkú. Ọ̀rọ̀ kò gbákùngbé ló mọ̀ sọ. Ọ̀rọ̀ ẹnu rẹ sí aládùúgbò rẹ ó ń sọ irú ìṣúra tó wà nínú ọkàn rẹ fún ọ ni. Ó ṣeé ṣe wípé o kò tíì ní ọkàn tuntun, tí o sì nílò ọkàn tuntun. Tí irọ́ bá kún ẹnu rẹ, tó bá yẹ pé irọ́ òun jẹ́rọ́ lẹ́nu ni, bí ẹni tó ń jàkàrà, èyí fi irú ọkàn tí o ní hàn. Ó sọ fún ọ pé ọkàn tí o ní, ọkàn ìtànjẹ ló ní. Tó bá yẹ pé gbogbo ìgbà ló ń tàn ará àdúgbò rẹ jẹ, ó sọ fún ẹ pé ọkàn ìtànjẹ ló ní. Ọkàn tó sì fi ń tàn àwọn ènìyàn jẹ yìí, ọjọ́ kan ń bọ̀ tí Bíbélì sọ pé yóò tàn wọ́n náà jẹ. Ọkàn yẹn yóò tàn wọ́n náà jẹ lọ́jọ́ kan, ìwọ fúnra rẹ. Ìtànjẹ ara ẹni sì ló burú jù. Kò sí ẹni tó lè fà ọ́ kúrò nínú rẹ̀. Tó bá ti tọ́ra rẹ jẹ, tó bá sọ pé àlàáfíà ni, nígbà tí kò sí àlàáfíà, ewu ńlá ni. Ṣùgbọ́n ó bẹ̀rẹ̀ láti ibi tó ti ń tàn àwọn ènìyàn jẹ. Bó ti ń parọ́ fún àwọn ènìyàn. Bó ti ń tàn wọ́n jẹ, tó ń sọ̀kan tí kò ṣe, tó ń sọ̀kan tí kò rí bẹ́ẹ̀ fún wọn, tó ń tàn wọ́n jẹ. Ó tanra rẹ jẹ. Nínú ìtànjẹ ara rẹ, kò sì sí ẹni tí yóò lè gbà ọ́ àfi Ọlọ́run nìkan. Tó ń sọ nípa irú ènìyàn tí ó jẹ́, ó fi hàn. Ọkàn ènìyàn burú. Ọkàn ènìyàn burú jáì. Tó sì ń sọ fún wọn wípé ọjọ́ ń bọ̀ tó yẹ pé bó ti ń tàn àwọn ènìyàn jẹ, ọjọ́ kan ń bọ̀ tí yóò tanra rẹ náà jẹ. Ó tanra rẹ jẹ lọ́jọ́ kan. O nílò láti pààrọ̀ ọkàn rẹ. O nílò ìpààrọ̀ ọkàn tuntun. O nílò Jésù láti fún ọ ní ọkàn tuntun. Òun nìkan ní ìṣègùn ńlá. Yóò sì ṣe abẹ fún ọkàn rẹ. Yóò ṣiṣẹ́ abẹ, yóò fún ọ ní ọkàn tuntun. Yóò yọ ọkàn òkúta tí ó wà ní ọkàn rẹ. Òun nìkan ló sì lè fún ọ ní ọkàn tuntun. Kò sí ẹni tó lè fún ọ ní ọkàn tuntun. Kò sí ẹni tó lè ṣe abẹnú ẹ̀mí fún ọ. Àfi Jésù Kristi nìkan. Òun ni oníṣègùn ńlá. Àmọ́ ó ṣeéṣe pé ìwọ ti ní ọkàn tuntun. Àmọ́ ìṣúra tó wà nínú ọkàn rẹ kò tó nǹkan. Ó ṣeéṣe pé ọ̀rọ̀ rẹ kò ní oore ọ̀fẹ́ tó, kò kún fún oore ọ̀fẹ́ tó. Ó ṣeéṣe pé ọ̀rọ̀ rẹ kò kún fún ọgbọ́n tó. Ọ̀rẹ́ lè má ní àdùn tó bó ti yẹ kó ní àdùn. A ṣe wípé ibìkan wà tí o lè lọ láti lè mú ìṣúra fún ọkàn rẹ. Ibi tó sì lè lọ náà ni ọ̀rọ̀ Ọlọ́run. Ọ̀rọ̀ Ọlọ́run jẹ́ ilẹ̀ àlùmọ́nì tí o ti lè lọ láti wá oríṣiríṣi àlùmọ́nì bíi góòlù, dámọ́ndì àti fàdákà láti lè ṣe ọkàn rẹ ní ọ̀ṣọ́, tí ó sì ṣe àwọn rẹ náà ní ọ̀ṣọ́. Tí àwọn rẹ náà yóò dàbí àyò fàdákà.
bí o kò bá ní ọ̀rọ̀ oore ọ̀fẹ́ ní ẹnu, o lè lọ sínú Bíbélì láti lọ wá àlùmọ́nì oore ọ̀fẹ́ kí o sì fi sínú ìṣúra ọkàn rẹ. Tó bá fi sínú ìṣúra ọkàn rẹ, tí ó bá kún láti tí ìṣúra yìí bá kún ọkàn rẹ, nígbà náà ni ọ̀rọ̀ rẹ, ahọ́n rẹ yóò sọ jáde láti inú ọ̀pọ̀lọpọ̀ ohun tó wà nínú ọkàn rẹ. Ìwé Sáàmù orí 19 ẹsẹ̀ 7 sí ẹsẹ̀ 10. Psalm 19 verse 7 to 10. Uh-huh. Ẹ ṣé, wọ́n ju wúrà lọ, wọ́n sì jù ju oyin lọ àti irú afárá oyin. Ọ̀rọ̀ Ọlọ́run ju wúrà lọ. Àlùmọ́nì tó ju àlùmọ́nì lọ ni. Tó bá lọ sínú ọ̀rọ̀ Ọlọ́run, ó wá ìṣúra fún ara rẹ. Ó rí ohun tí o nílò fún ọkàn rẹ. Ìwé Psalm 119 verse 11. Psalm 119 verse 11. Dáfídì sọ pé èmi ti lọ sínú ọ̀rọ̀ Ọlọ́run, mo sì ti pa wọ́n mọ́ sínú àyà mi. Mo ti kó wọn sí àyà mi kí má bàa ṣẹ̀ sí Ọlọ́run. Kí ahọ́n mi má bàa sọ ibi. Kí ètè mi má bàa sọ ohun àìmọ́. Mo ti fi pa ọ̀rọ̀ Ọlọ́run mọ́ ní ọkàn mi. Kún ọkàn rẹ pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run. Ṣí àṣàrò nínú ọ̀rọ̀ Ọlọ́run lọ́sàn-án àti ní òru. Ó jẹ́ onígbàgbọ́, ṣùgbọ́n orí pé ọ̀rọ̀ rẹ kò dàbí ọ̀rọ̀ onígbàgbọ́. Èyí ń sọ fún ọ wípé wákàtí mélòó ló ń lò nínú ọ̀rọ̀ Ọlọ́run. Wákàtí mélòó ló fi ń ka ọ̀rọ̀ Ọlọ́run. Wákàtí mélòó ló fi ń ṣàṣàrò nínú ọ̀rọ̀ Ọlọ́run. Ǹjẹ́ ò ń pa ọ̀rọ̀ Ọlọ́run mọ́ ní àyà rẹ? Bí ọ̀rọ̀ Ọlọ́run ò bá sí ní àyà rẹ, kò lè sí ní ẹnu rẹ. Bí kò bá sì sí lẹ́nu rẹ, o ò lè sọ sí ará ilé rẹ. Ọkọ̀ kì í sí ìṣòfò. Bí ọ̀rọ̀ Ọlọ́run ò bá sí níbẹ̀, ọ̀rọ̀ asán yóò wà níbẹ̀. Ìwé Jóṣúà orí 1 ẹsẹ̀ 8. Ọlọ́run sọ fún Jóṣúà, ó ní ìwé òfin yìí kò gbọdọ̀ kúrò ní ẹnu rẹ, ṣùgbọ́n ìwọ ó máa ṣe àṣàrò nínú rẹ̀ ní ọ̀sán àti ní òru, kí wọn kí ó lè kíyèsí àti ṣe gẹ́gẹ́ bí gbogbo èyí tí a kọ sínú rẹ̀. Nítorí nígbà náà ni wọ́n ó ṣe ọ̀nà rẹ ní rere, nígbà náà ni yóò sì dára fún ọ. Nígbà náà ni yóò dára fún ọ. Nígbà náà ni wọ́n yóò ṣe ọ̀nà rẹ ní rere. Ìwé Sáàmù, Psalm 119 verse 97. Ó ní, èmi ti fẹ́ òfin rẹ tó, ìṣàrò mi ni ní ọjọ́ gbogbo. A fi sọ pé mo fẹ́ òfin rẹ. Òfin rẹ jẹ́ ó rẹwà. Àlùmọ́nì ńlá ni mo fẹ́, mo sì ń ṣe àṣàrò nínú rẹ̀ lọ́jọ́ gbogbo. Ẹ jẹ́ n ṣe àpẹẹrẹ fún wa. Tó bá sọ fún wa ń sìn wípé nípa ṣẹ́kẹ́ o, ibìkan wà ń bẹ̀, góòlù wà ń bẹ̀. Ẹni tó bá sì lọ síbẹ̀, ọlọ́pàá ò dìyàn mú o. Tó bá lọ síbẹ̀ kó bó ṣe wù ọ́. Ṣé máa lọ àbẹ́ẹ̀ ni lọ? Máa kọ́ débẹ̀.
Ìwé ọlọ́pàá ò mú yàn o. Panṣẹ́kẹ́ yìí o, góòlù wà ń bẹ̀. Ẹ lọ kó bó ṣe wù yín. Á sáré lọ àbí bẹ́ẹ̀ kọ́ ni. Gbóhun tá à ń sọ ni wípé ọ̀rọ̀ Ọlọ́run dájú wúrà àti fàdákà lọ. À ń sọ wípé góòlù wà nínú ọ̀rọ̀ yìí. Ẹ lọ kó. Kí ló dé tẹ̀ ń lọ́ra? Kí ló dé tẹ̀ ń tikọ̀? Kí ló dé tẹ̀ ń tì wá bí ọkọ̀ tí kò lépo nú? Kí ló dé tí a fi sáré lọ láti lọ kó ohun àlùmọ́nì tó wà nínú ọ̀rọ̀ Ọlọ́run? Kí a bá lè ní ahọ́n tuntun. Psalm 119 verse 99. Ó ní èmi ní òye nínú ju gbogbo àwọn olùkọ́ mi lọ, nítorí ẹ̀rí rẹ ni ìṣàrò mi. Mo ní òye. Mo ní òye nínú ju àwọn olùkọ́ mi lọ. Tí o bá ka ọ̀rọ̀ Ọlọ́run, òye yóò yí ọ. Ó rí òye, ó rí ayé bó ṣe jẹ́ ní tòótọ́. Ó rí ohun tó ṣe ayé yìí. Ó mọ ibi tí o ti ń bọ̀. Ó mọ ìdí tí o fi wà níbi tí o wà. Ó mọ ohun tó ń ṣe orílẹ̀-èdè ayé, ó sì mọ ibi tó ń lọ. Òye yóò yí ọ. O ò ní máa sá eré àsápojúdé. Kò ní sí ẹni tó máa tàn ọ́ jẹ pé lọ mú ewúrẹ́ wá, lọ mú àgbò wá, lọ mú àgùntàn wá. Ojú rẹ yóò là. Òkùnkùn yóò fò lọ. Òye yóò yí ọ. Nítorí pé nínú ọ̀rọ̀ Ọlọ́run, ó kún fún ọgbọ́n, ó kún fún ìmọ̀, ó kún fún òye. Ó kún fún ọgbọ́n fún ọ̀dọ́ láti gbégbé ayé rẹ̀. Fún ọkọ láti darí aya rẹ̀. Fún aya láti tẹríba fún ọkọ rẹ̀. Fún ọkọ láti darí ilé rẹ̀. Fún àwọn ọmọ láti gbọ́ràn sí òbí wọn lẹ́nu. Láti tọ́ ọmọ rẹ bí ó ti tọ́ àti bó ti yẹ. Òye wà nínú ọ̀rọ̀ Ọlọ́run. So ọ̀rọ̀ rẹ sí àwọn ọmọ rẹ, sí ọkọ rẹ, sí aya rẹ, sí aládùúgbò rẹ, ọ̀rọ̀ rẹ sí wọn yóò yàtọ̀ nítorí pé kí ni? O ti kún ìṣúra ọkàn rẹ pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run. Ṣe àṣàrò nínú ọ̀rọ̀ Ọlọ́run. Ǹjẹ́ ò ń ṣe àṣàrò nínú ọ̀rọ̀ Ọlọ́run? Ǹjẹ́ ò ń ṣe àṣàrò? Ǹjẹ́ o fẹ́ ọ̀rọ̀ Ọlọ́run? Ǹjẹ́ o fẹ́? Tí o bá fẹ́ jẹ́ kí ahọ́n rẹ kó kún fún ọ̀rọ̀ ìfẹ́, tí o bá fẹ́ kí ahọ́n rẹ kó kún fún ọ̀rọ̀ àánú, tí o bá fẹ́ kí ahọ́n rẹ ó kún fún ọ̀rọ̀ tútù, o fẹ́ kí ahọ́n rẹ ó kún fún ọ̀rọ̀ òótọ́, ọ̀rọ̀ ìbùkún, o nílò ọkàn tuntun. Bí o bá sì ti ní ọkàn tuntun, àmọ́ tí ìṣúra rẹ kò pọ̀ tó, lọ sínú ọ̀rọ̀ Ọlọ́run, ṣàṣàrò nínú rẹ̀, kí o sì kó ohun àlùmọ́nì sínú àpótí ìṣúra ọkàn rẹ, kí ọkàn rẹ kó lè kún fún ìṣúra púpọ̀ púpọ̀. Ìwọ náà yóò sọ̀rọ̀ jáde láti ọ̀pọ̀lọpọ̀ ìṣúra tí ó wà nínú ọkàn rẹ. Ohun kejì tí a fẹ́ gbé yẹ̀wò náà ni èso àti àbájáde tí ó wà nínú ẹni tí wọ́n jẹ́. Èso àti àbájáde tí ó wà nínú ẹni tí wọ́n jẹ́. Ẹsẹ̀ Bíbélì wa yẹn sọ fún wa wípé ó ní àwọn olóòótọ́ dàbí ààyò fàdákà. Ààyè ènìyàn búburú kò ní iye lórí. Ààyò fàdákà. Èyí túmọ̀ sí wípé ọ̀rọ̀ láti ẹnu rẹ̀, láti àwọn olóòótọ́, ó ní ìwúlò. Ọ̀rọ̀ láti ẹnu rẹ̀ ó ní ìwúlò, ó ń ṣe ìrànlọ́wọ́, ó ní iye lórí gidigidi. Ọ̀rọ̀ rẹ̀ kì í ṣe fàdákà lásán, àmọ́ ààyò fàdákà ni. Fàdákà tí ó rẹwà dáadáa. Fàdákà tí a ti sọ di mímọ́ dáadáa nínú iná. Èyí túmọ̀ sí wípé a ti wẹ ahọ́n rẹ̀ kúrò nínú ọ̀rọ̀ asán, nínú ọ̀rọ̀ ìkà, nínú ọ̀rọ̀ lásán, ọ̀rọ̀ tí kò ní láárí. Ahọ́n rẹ̀ ti di mímọ́. Ààyò fàdákà ni fàdákà tí a ti yọ nínú iná,
tí a ti sọ di mímọ́ látàrí pé a tì í bọnu náà ó sì ti di mímọ́ gbogbo èérí ara gbogbo ìdọ̀tí ara rẹ̀ ti kúrò. Àwọn wọn ti di mímọ́ nítorí pé ọkàn wọn ti di mímọ́. Fún ìdí èyí, àwọn wọn fi ògo fún Ọlọ́run. Ó sì ń ṣe iṣẹ́ rere fún àwọn ènìyàn tí wọ́n yí ká. Ọ̀rọ̀ ẹnu wọn kún fún ọ̀rọ̀ ìfẹ́, ó kún fún oore ọ̀fẹ́. Ọ̀rọ̀ ẹnu wọn kún fún ìgbàgbọ́. Láti ẹnu wọn ni ọ̀rọ̀ Ọlọ́run ti ń fi ìbùkún fún Ọlọ́run, tí wọ́n sì ń sọ ọ̀rọ̀ tí yóò mú àwọn ènìyàn dúró lórí ẹsẹ̀ wọn nínú Ọlọ́run. Ìwé Òwe orí 10 ẹsẹ̀ 21. Proverbs chapter 10 verse 31. Ẹnu olóòótọ́ mú ọgbọ́n jáde, ṣùgbọ́n ahọ́n àrékérekè ni a ó ké kúrò. Ẹnu wọn mú òótọ́ jáde, ó mú ọgbọ́n jáde. Ayò fàdákà ni. Ọ̀rọ̀ wọn níye lórí. Ọ̀rọ̀ wọn ní ìwúlò púpọ̀. Ọ̀rọ̀ ẹnu wọn ń tú ayé àwọn ènìyàn ṣe. Nípa ọ̀rọ̀ ẹnu wọn, wọ́n fi ògo fún Ọlọ́run. Ahọ́n wọn ni ògo wọn, gẹ́gẹ́ bí Sáàmù ṣe sọ. Ahọ́n wọn ni ògo wọn. Ahọ́n wọn ni ẹwà wọn. Yorùbá gọ́mọ̀ Yorùbá ní ó sì sọ̀rọ̀ bí ọmọlúàbí. Ṣùgbọ́n ọmọlúàbí tá à ń sọ yìí, à ń sọ ọmọlúàbí ojú ẹni tí ọ̀rọ̀ Ọlọ́run kún ọkàn rẹ̀. Ó ní ọ̀rọ̀ ẹnu rẹ̀ ayò fàdákà ni. Ẹwà ni ọ̀rọ̀ ẹnu rẹ̀. Báwo ni ọ̀rọ̀ ẹnu tirẹ̀? Ṣé ẹwà ni? Ṣé ẹwà ni ọ̀rọ̀ ẹnu rẹ̀? Ìwé Òwe orí 12 ẹsẹ̀ 18. Proverbs chapter 12 verse 18. Proverbs chapter 12 verse 18. Yes. Àwọn ọlọ́gbọ́n ìlera ni. Àwọn kan wà tí wọ́n yára sọ̀rọ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ wọn ọ̀rọ̀ asán ni. Ṣùgbọ́n àwọn ọlọ́gbọ́n ìlera ni. Wọ́n fi ìlera fún ọkàn ènìyàn. So à ń sọ wípé a ti wẹ àwọn wọn mọ́. Àwọn wọn ti la iná kọjá. Ṣé a ti wẹ àwọn ìwọ̀n náà mọ́? Ṣé a ti wẹ àwọn ọ̀rẹ́ mọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run? Ṣé àwọn ọ̀rẹ́ ti la iná ọ̀rọ̀ Ọlọ́run kọjá? Ṣé àwọn ọ̀rẹ́ ó ti la iná Ọlọ́run kọjá? Ìwé Ìfihàn, ìwé Éfésù orí 4 ẹsẹ̀ 29. Ephesians chapter 4 verse 29. Ọ̀rọ̀ tí ó lè máa fi oore ọ̀fẹ́ fún àwọn tí ń gbọ́. Ohun tí ó ń ti àwọn olóòótọ́ jáde rèé. Òun náà ni ọ̀rọ̀ tó ń fi oore ọ̀fẹ́ fún àwọn tí ń gbọ́. So olóòótọ́ ènìyàn á máa ṣe àkíyèsí ọ̀rọ̀ tí òun yóò sọ. Pé ṣé ọ̀rọ̀ tí mo sọ yìí ṣé yóò fi oore ọ̀fẹ́ fún àwọn tí ń gbọ́? Ṣé ọ̀rọ̀ tí ó ń tẹnu mi jáde ṣé yóò ṣe àǹfààní fún àwọn tí ń gbọ́? Ṣé ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ṣé yóò bùkún àwọn tí ń gbọ́? Àbí ọ̀rọ̀ tí mo ń sọ ọ̀rọ̀ lásán ni? So èyí pé ó pè àkíyèsí wa sí ọ̀rọ̀ tó ń ti ẹnu wa jáde. Pé tí o bá pera rẹ ní olóòótọ́, ọ̀rọ̀ wo ló ń ti ẹnu rẹ jáde? Ọ̀rọ̀ wo ló ń sọ tí o bá pera rẹ ní olóòótọ́ ènìyàn? Nítorí pé ó fi ìbùkún fún ọkàn ènìyàn. Ó mú oore ọ̀fẹ́ fún ọkàn ènìyàn. Tó lè pè wá sí àkíyèsí ọ̀rọ̀ wa tí à ń sọ.
ọ̀rọ̀ wa tí à ń sọ. Nítorí ọ̀rọ̀ olóòótọ́ ènìyàn ayò fàdákà ni. Ṣùgbọ́n ọ̀rọ̀ ènìyàn búburú kò níye lórí. Kò níye lórí. Kí lélẹ́yìí tún fi ń kọ́ wa, kí lélẹ́yìí fi ń hàn wá ni wípé ta ni ò ń lo àkókò rẹ pẹ̀lú? Ta ni àwọn tí ẹjọ́ ń rìn papọ̀? Àárín àwọn wo ló ń jókòó sí? Tó bá jẹ́ àárín àwọn ènìyàn búburú ló ń jókòó sí, ọ̀rọ̀ tí yóò máa sọ fún ọ, ọ̀rọ̀ tí kò ní ṣe àǹfààní fún ayé rẹ ni. Ọ̀rọ̀ tí yóò mú ọ dẹ́ṣẹ̀ sí Ọlọ́run ni. Ọ̀rọ̀ tí kò ní iye lórí ni yóò máa sọ fún ọ. So àárín àwọn wo ló ń jókòó sí? Àwọn wo ni ẹjọ́ ń sọ̀rọ̀? Àwọn wo ni o mú lọ́rẹ̀ẹ́? Àwọn wo ni wọléwọ̀de rẹ? Tí o bá fẹ́ ọ̀rọ̀ oore ọ̀fẹ́, tí o bá fẹ́ ọ̀rọ̀ tí ó ṣayé rẹ ní àǹfààní, tí o bá fẹ́ ọ̀rọ̀ ayò fàdákà, ẹsẹ̀ Bíbélì sọ fún ọ wípé jókòó láàárín àwọn olóòótọ́ ènìyàn. Dúró ti àwọn olóòótọ́ ènìyàn. Àwọn tí ọ̀rọ̀ wọn tó lè mú ẹsẹ̀ rẹ dúró nínú Ọlọ́run. Àwọn tí ọ̀rọ̀ wọn yóò mú àǹfààní wá fún ayé rẹ. So eléyìí sọ wípé ó ṣe pàtàkì ohun tí ò ń gbọ́. Ó ṣe pàtàkì ohun tí ò ń gbọ́. Nítorí pé ohun tí ò ń gbọ́ ó ń lọ sí ọkàn rẹ. Ó ṣe pàtàkì ẹni tí ò ń gbọ́ ọ̀rọ̀ láti ẹnu rẹ̀. Tí o bá ń gbọ́ ọ̀rọ̀ àwọn ènìyàn búburú, jẹ́ pé ọ̀rọ̀ àwọn ènìyàn búburú ṣáná ni ò ń gbọ́ lójoojúmọ́, òun ni yóò wà lọ́kàn rẹ̀. Ẹ jẹ́ n ṣàpẹẹrẹ yìí fún wa. Ṣé kò tí ṣẹlẹ̀ sí wa rí tó yẹ pé ẹ kàn máa jókòó, orin Barrister kan á dẹ̀ kọjá ọkàn yẹn, kò máa kọ orin Barrister ni. Wàá máa kọ́ lọ, wàá máa kọ́ lọ, wàá máa kọ́ lọ. Wàá fẹ́ dúró, ò ní lè dúró, wàá kàn máa kọ́. Kò ṣẹlẹ̀ sí wa rí. Kí ló tó fi wá sọ́kàn wa? Torí pé a ti gbọ́, àbí bẹ́ẹ̀ kọ́ ni? A ti gbọ́, òun ló wà ní ọkàn wa, òun ló kún ọkàn wa. Ohun tó sì wà ní ọkàn wa náà ni yóò wá jáde. Ṣùgbọ́n tí a bá ń gbọ́ tó yẹ pé ọ̀rọ̀ Ọlọ́run la ti gbọ́. Tó yẹ pé àárín àwọn ènìyàn Ọlọ́run là ń jókòó sí. Tá bá dá wà, kí ni yóò wá sọ́kàn wa? Ọ̀rọ̀ Ọlọ́run ni. So ó sọ fún ẹ pé ó ṣe pàtàkì ohun tí ò ń gbọ́. Ó ṣe pàtàkì àárín àwọn tí ó wà láàrin wọn. Tí ó bá wà láàrin àwọn olóòótọ́ ènìyàn, ọ̀rọ̀ wọn ayò fàdákà ni. Tí ó bá wà láàrin àwọn ènìyàn búburú, ọ̀rọ̀ wọn kò níye lórí. Ìwọ ló wá yàn wípé jẹ́ mo fẹ́ gbé ìgbé ayé tó níye lórí, àbí mo fẹ́ gbé ìgbé ayé tí kò níye lórí. Kí ni nǹkan mìíràn tá a tún lè rí sọ ńbẹ̀? Ó yẹ kí lè tútù wá sínú àdúrà. Tó yẹ pé tí a bá rí pé ahọ́n wa ò sọ̀rọ̀ tí a fẹ́, a lè bẹ̀ tọrọ lọ́wọ́ Ọlọ́run wípé kó fi iná wẹ àwọn àhámọ́ bó ṣe ṣe fún Àìsáyà. Ìwé Àìsáyà orí 6 ẹsẹ̀ 6 sí dé ẹsẹ̀ 7. Ìwé Àìsáyà orí 6 ẹsẹ̀ 6 sí dé ẹsẹ̀ 7. Ẹ̀ṣẹ́ iná. Ó mú ẹ̀ṣẹ́ iná. Kíyèsí. Èyí ti kó ètè rẹ ná. A mú àìṣedéédé rẹ kúrò. A sì fọ ẹ̀ṣẹ̀ rẹ nù. So àwa náà lè gbàdúrà wípé Ọlọ́run fi ẹ̀yẹ iná fọ ahọ́n mi. So eléyìí pè wá sí àdúrà ká lè mú àìṣedéédé wa nù kúrò. Kí a lè fún wa ní ahọ́n tuntun. Ká lè fún wa ní ahọ́n tuntun. Ìwé Sáàmù orí 51, Psalm 51 verse 15. Dáfídì gbàdúrà. Olúwa, ìwọ ṣí mi ní ètè.
ẹnu ni yóò ti máa fi ìyìn rẹ hàn. Ṣí mi ní ètè, ṣí ètè mi, ṣí ahọ́n mi. Níbòmíràn ó sọ, ó ní dá àyà titun sínú mi. Dá àyà titun sínú mi, fún mi ní ọkàn titun, ọkàn ìdúróṣinṣin. Ọkàn ìdúróṣinṣin. Ohun tí a tún lè rí ni wípé ṣe àkíyèsí. Ó ṣe kókó kí o ṣe àkíyèsí. Kó máa ṣe àkíyèsí ọ̀rọ̀ ẹnu rẹ. Ṣàkíyèsí ọ̀rọ̀ tó ń ti ẹnu rẹ jáde. Nítorí pé ìgbéraga yóò fi hàn lọ́jọ́ kan nínú ọ̀rọ̀ ẹnu rẹ tí ìgbéraga bá wà nínú ọkàn rẹ. Tó bá rí ọ̀rọ̀ ìgbéraga ní ẹnu rẹ, ṣe àkíyèsí. Ó ń sọ fún ọ wípé ìgbéraga wà ní ọkàn rẹ. Wá sì ti ṣe àkíyèsí rẹ̀, o lè lọ sínú àdúrà pẹ̀lú Ọlọ́run pé Ọlọ́run, ìgbéraga sì wà nínú ayé mi. Torí mo ṣe àkíyèsí rẹ̀ nínú ọ̀rọ̀ ẹnu mi. So ṣàkíyèsí ìgbé ayé rẹ, ṣàkíyèsí ọ̀rọ̀ ẹnu rẹ, ṣàkíyèsí ọ̀rọ̀ tó ń ti ẹnu rẹ jáde. Psalm 141 verse 3. Olúwa, fi ẹ̀ṣọ́ síwájú ẹnu mi, pa ilẹ̀kùn ètè mi mọ́. Pa ilẹ̀kùn ètè mi mọ́, fi ẹ̀ṣọ́ síwájú ẹnu mi. So kó fi ẹ̀ṣọ́ síwájú ẹnu. Gbàdúrà sí Ọlọ́run tó fi ẹ̀ṣọ́ síwájú ẹnu rẹ, tó sì pa ètè rẹ mọ́. Nítorí pé tá bá pè ẹnu lóòótọ́ ènìyàn, àwọn rẹ̀ la fi mọ̀. Tí àwọn rẹ̀ tí ò bá fi hàn gẹ́gẹ́ bí olóòótọ́ ènìyàn, ṣàkíyèsí ẹ̀mí ara rẹ̀. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá àti Ọlọ́run wa dúpẹ́ fún ọ̀rọ̀ yín tí a gbọ́ lọ́jọ́ tí òní. Gbogbo ẹ ti fi fún wa irú ènìyàn tí a jẹ́ àti irú èso tó yẹ kó tibẹ̀ jáde. A gbàdúrà wípé àwọn tí ó nílò ọkàn titun, wípé ó fún ọ ní ọkàn titun. Tí àwọn tó ti ní ọkàn titun ṣùgbọ́n tí wọn kò ní ìṣúra púpọ̀ nínú ọkàn wọn, pé ó ràn wọ́n lọ́wọ́ láti ṣe ọkàn láti lè máa ṣe àṣàrò nínú ọ̀rọ̀ rẹ ní ọ̀sán àti lóru, láti fi ìṣúra fún ọkàn wọn. Ẹ ràn wá lọ́wọ́ Olúwa Ọlọ́run wa. A dúpẹ́ pé ẹ ti gbọ́ èyí la bẹ̀bẹ̀ lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín.